ti mo ji lo kuro yi o o se ona pe mi bo lodo re o pe papa ope pataki lowo ba mi afuni masiregun kabiyesi a dupe lowo yin pe tun da wa pada sori eto yin loni Iji ti mo ti lo uro yi o o se opolopo eda o mo pe irin ajo nla ni ka sun lale ana ka tun pada ji lo uro yi irin ajo ni ki se ni to jade to woko to lo lati kilometer kan si kilometer kefa ani irin ajo nla ni bi ka sun lale ana ka tun lanfani ati ji lojo keje irin ajo nla ni te ba mo mo baba mi mo pese mi o se pe o se mo se baba mi mo baba mo ran lori mi o idasi le lori abi mi o se ani irin ajo nla ni ka sun lale awon ka tun pada lanfani ati di lojo keji irin ajo nla lo je ala di lojo keji a gbe apa wa o se gbe a tun gbe ese o se gbe ani igba mi a ki mori olohun ta ba ronu da won bi kan emi o te mi ba pe o se nje ran ti gbadura so olohun oba mi ledumare oba mi a funi masiregun tabi o si oba mi ledumare iyen ni mo fi ki ka bo pada sori akoto eto akoni tv show ah Mr. Femi Davis Mr. Sopu ni mo fi ki ka bo sori eto yi loni bala o la rebele o ri ni she we fere ti bo tu mama ni ge o Femi Davis Mr. Sopu e ba pe ni Mr. Sopu e ba tun pe ni Femi Davis ikan na le se npe gospel singer to gba yi ori yen ni mo se nkin ni mo se nfi nkin kaabo o ni mo fi dupe lowo olorun oba mi edumare loni o pa ko le yen ni jiji ti mo ji jiji ti mo ji nitori pe mo ji layo na ni mo se yin olorun oba mi edumare a fa anfani ateyin te wa nle eyin na se ji se yin olorun oba mi edumare loni mo la mo nigbagbo pe gbogbo wa na la mo pe ori ore nla ni olorun oba mi edumare mo nse fun wa ninu ka ma sun lana ka tun ma ji loro ojo keji ore nla ni a ní nǹkan tó tóbi tó yẹ ká máa ṣe thanksgiving fún ni kò dìgbà tá a bá ra mọ́tò tàbí tá a kọ́ ilé yẹn níwọ̀n bá pa sùn lánàá a jí láàárọ̀ yìí ọpẹ́ ńlá ni ǹjẹ́ ẹ ṣọpẹ́ ní last week sunday pé ẹ jí láàárọ̀ ẹ sùn ẹ máa ṣọpẹ́ ní gbogbo ọjọ́ gbogbo Femi Sopu ẹ já máa gbádùn ẹ lọ Mr. Sopu Femi Davis. Lorúkọ mi ò yípadà MC Melon bá a ti fẹ́ rí ọmọ ará Akémàjó ọmọ Ajógbẹrú Májógbẹ̀kọ ọmọ ẹrú sinmi ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sìnìyàn bẹ́ẹ̀ ni a kìí nílé bàbá ká má ní tìyá èmi lọmọ kẹrùkù ẹ̀rá ìbọn ọmọ àlùṣọlẹgbẹlẹgbẹ bí aya mo tún padà dé sórí àkọ́tù ètò Akọni TV show ẹ káàbọ̀. Ani ṣe mo láyọ̀ láǹfààní pé mo bá yín lá dáadáa níbi tẹ́ ẹ wà ṣe dáadáa lẹ wà ní gbogbo ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí mi náà ṣe wà nínú ilé agodo nítorí inú mi ń dùn ara mi ń gbá yágiyági àfi bíi pé mo jẹ lótò nítorí pé kí ló dé tí mi ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí pa tiẹ̀ láǹfààní pa wà láyé ní gbogbo àkókò yìí ani ẹjẹ́ máa yọ̀ ní gbogbo ìgbà nítorí pé lọ́wọ́ ọba mi la fún ni má sìrègún tó bá jẹ́ èèyàn ni wọ́n á ti béèrè póhùn dà tó bá jẹ́ èèyàn ni wọ́n á ti lagi ọlà dáná wọ́n á ní ṣe báwa la fún lẹ́mìí àwa la jẹ́ ó máa mí àwa náà la fún ló ọlọ́wọ́ ọba mi edumare ọba mi ti ṣe fún ni tí kìí bini ni àbí ó ti dijọ́ kan tẹ́ ẹ ti tẹ̀bàrí tẹ́ ẹ gbé tọ́ ọlọ́run fún àbẹ́ ẹ ti ní kóló kan.
tun ma fa koko yen dupe lowo awon ololufe wa pataki julo ti won ma lava ni ati ba wa share kini yen ah ope mi po won le satan bi ba n dupe lowo yi olowo olodumare bi ba n dupe lowo ga mi won tun ma dupe lowo awon alafeyinti mi tala alafeyinti mi eyin te n ba wa wo te n share ti gbogbo gba ta ba ti se text message yen igbeya e share e tun ba wa wo e ba wa share e n comment ah eh lori nkan gbogbo bi o se bi omo ani gbogbo n te yin na ba dawole yo mo yori sire ni o e tori pe ah kukuru owo kan ta gbe fun yin be ni ki se ba wa la moro soju sugbon ninu ife te ni fun wa o na le fi n tele wa eh oni su yin se be ni ko ni re yin lase olohun ba mi itumare eh a ma ri yin ba ni gbogbo ojo gbogbo awa la ma wa o eyin na la ma ba alejo pataki eh ti mo gbe wa sori eto yi loni te ma lanfani ati mo meji abi meta nipa won esere ri itage ni won gege be ti mo pe akoni tv show lape to yen akoni tv show ati wa rin bala ati rin gboro ati lo mu okan gbogi ninu ise theater ati gbeja lalale odo amu opo okan gbogi wa ninu ise theater eh ta ni pe won lakoni nitori pe won ti bere ise theater yi na ko to di pe won biro awa yi na ni ati lanfani ati wo won nigba ta n dagba bo eh ṣugbọn ilu mo ka ni won ninu ise ta n wo eh tala lejo mi ti mo mu wa eh ṣugbọn lanfani ati gbo won sile lara awon correspondent akoni tv show ni Nigeria eh won ba wa gba won sile ati aworan won ilu ago are ni won ti bi won won lanfani ati lo ile iwe alakobere early primary school ni ilu ago are ni ilu Oyo na ni won ti lo eh won ni awon o lanfani ati ka iwe pupo nitori pe o se bi be awon da pupo awon ni ipata nigbati awon wa ni kekere awon nikan ni okunrin ti won bi ninu omo ti iya won bi eh sugbon ma lanfani ati gbo pupo eh tori yoruba bo won ni enu nikan na bayi lati n gbokan e ma lanfani ati gbo pupo lenu alejo wa e ja ma wo e ja ma lo soda alejo wa eh ka gbo pupo ka le lanfani ati mo die nipa alejo wa oya e ja doke lohun ka bo bi se lo nbe ejo alejo wa nje le so oruko yin fun wa ni kikun mo kiyen olotu oruko temi ni ati lola jike ti gbogbo yen mo si tombolo ejo oruko tombolo yen bawo lo se wa se ninu cinema ni ati peru ninu cinema wo o ba je be ta lo so yin ni tombolo yen to fi je be oruko yen fíìmù kan ta ṣe tí a ń pè ní ta pe title ní Makanje ẹbẹ̀ ni tòmbùlù yẹn ti wá torí pé nínú iṣẹ́ yẹn mo ṣe lórí àwọn tó ń jalè nínú fíìmù yẹn ẹbí wọ́n ń daṣọ borí wọ́n á jalè nínú ìlú yẹn àmọ́ nígbà tí àwọn ìlú yẹn pé àwọn olówó ń jalè tí wọ́n mú àwọn tòmbùlù kan lọ́wọ́ àwọn tòmbùlù fake wọ́n pe ajé náà tó ń dà nílùú àwọn tòbùlù ló ń dàrú kankan lọ ibẹ̀ ni wọ́n sọ pé àwọn tòbùlù ló ń dàrú so àwọn aráàlú yẹn náà wò pé àwọn tòbùlù ló ń dà nílùú lóbi tí orúkọ yẹn ti jáde nìyẹn nínú Makanje ni tí orúkọ yẹn dẹ̀ di ìlú mọ̀ọ́ká tí àyàn ti mọ̀ ní tòbùlù lọ fún orúkọ yẹn. Tí a bá wò ó, tá a bá bù kéré, ó máa tó bí ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí? Àti pé ta ni ọ̀gá tó kan yín níṣẹ́? Ó ti pẹ́ tí mo ti bẹ̀rẹ̀. Nineteen eighty-five torí pé 84 tí mo sọ yẹn mo pé mo ti ń practice díẹ̀díẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn mi kan náà nílùú àtàdéjọ́ ṣe bẹ́ẹ̀ sí nígbà tí àwọn ọ̀gá làwọ̀ sórunkẹ́ àtàwọn òjò gbogbo tán wá sílùú ọ̀dọ̀ wa tán gbé ìgbìyàn tẹ̀wá nígbà yẹn tán ń ṣe eré stage lẹ́yìn lẹ́yìn mo ṣe darapapọ̀ mọ́ wọn nìyẹn so ìgbà yẹn mo rí pé yẹn tó ti wá bọ́ sí mo rí pé àwọn tó ń ṣe iṣẹ́ orí ìtàgé ní tòótọ́ ni wọn fi ṣàbàdà tán pé wọn mo lókòdó wọn lè fi tẹ̀lé wọn lọ́gbà yẹn. Ṣé ọ̀gá tó kọ́ mi ń ṣe kọ́lọ́mbà ló fọ́ kẹwọ́n.
ti salaisi ojo pa gogo won gangan lo ye kin do ti se yi won lo encourage mi won lo encourage mi ni bi se ti ti won do ti bi se to pe won ni bi eyan ba ni soro abi eyan ba wa ni soro kan bi eyan ba leyan legbe to ma gba ni moran to ma duro ti yin o se ki eyan bo sinu soro yen ki soro yen ko gbe yen lo to ojo pa gogo won lo won lo duro fun mi ti to de won lo duro fun mi ti ofi di eni to wa ninu ire ori tagi isisin to fi lele e se nje e le ranti nkan ti o a le so pe o dun yin ninu tabi to le ba ninu je to le fe muyan ku onu ire ori tagi inu ise yi tabi to mu iduro inu ise yi nigbati a n soro re yi na awon ipenija wa lorisirisi awon kan to daye pe to le mu kan jo lo emi eyin ni se ti awon obi ti won bi yan ni nilu te yan ti jade wa lo le te yan ti jade wa ni abi nigba ta lo si to ta lo si to ti ju pa gogo awon gala won wa laye nigba na ti olopa mu wa ton ti wa mo le ta wa won ga ki to ye pe bi yo kejila tori abi bi yo keta la to pade pada ta won ga wa e pe gba ton ma ko bayi gan station lo da buasi nigba yen o awon pe nja yen po gan lo se to pe o mu yen fe pada nigba na lo bet ala ni follow on pe to a si dawon yen legbe ton do pe a godo tezo yi show must go here so but ni odun ti inu mi dun ti awon obi mi gan mo ti awon to je bi obi ton ran ri pe ah mo se nkan o ri pe ah se nkan to mo yin se a se nkan I think ologo ni lojo ti daddy mi igba ti daddy mi ku ti abe soku won ni year 2002 ti won ri ero ti mo ko wole tori pe lati ibadan gbugba awon artist awon osere ori tagi lati ibadan ni oyo ni gbugbo oke ogun titi te degbe ti ni won wole ni won wa ba mi se ayeye oku daddy mi ti awon aburo daddy mi ton den soku pe ah je ti baba yi wa wa laye loni ye ti baba wa wa laye lo ni ko wa wo ru tuti omo yin pa leyin re bawo ni idase pin to so awon oro yin o je nkan to mu ayo mi continue mi dun pe yes ayen se mo pe ise ti mo se se ise gidi ni e jo se eyin na gaga bi osere ori tagi nje ti se cinema agbelewo to je ti todo yin mi ti se rara mo ti se ti todo titi mo kan ba won ese ni amo to won ni baba re ni fenti bi ole la ri to mi o ti se o amo won lo yan gbon benu aro ese ni o si ese ni o si osowo ni osowo mo ni bi mo de ni awon story to wa oke gan te pe yes bayi ba tun ri mi bayi ma tun pe ah okun yi tun de amo to ise mo n ba won yan sise ni ro tan ba de to ba de won no n fi mi si mi o le lo pe nkan bayi mo fe se amo ke mi gan kan e le so ara mi kan ri pe yes o wa lara mi mi ti ri owo fi se film titi ise to n bolo yen te se to n bolo makeje yen se awon eyan won olulufe yin kan ro ko bi eyin le ni ise na se ki n se ile ni ise yen ni mi ko ni mo ni o ojupa gbo lo ni ise yen ojupa gbo lo ni story lo ni gbogbo e disco film lo won lo sponge on gbadun la ta fun gbadun lo sabati ni bayi di pa gulo ni mo ka play ni drum ben ti e ba wa ri awon odo lowo ton le so wi pe ah oda owo re o ke wa sise se aye wa ati pe ko si foya lati se ah ile wu mi se to lu won le ba ro ju tin ba re ni ran mi lowo fat mo ni story kan lowo o n yoru o bi o ri ran lo wura fun o bi bi ni title mo le tun ni awon mi na do po de je beti mo ni story wa da pe ye tawon de wo ton ni regret pe yes ti awon e je ki awon olorufe yin ni ile loko ni orile ede Nigeria ati United Kingdom ati kakiri agbaye ti won tin wa ko ni TV show e je ki won mo wi pe to n bolo yen ta n so yen oun lo wa ni
iwaju wa yi to wo loju amu ma won yi to wo shirt to the buttons okay e je ko mo pe to bolo ni ah eye lolube mi mi to bolo re o eh emi to bolo re akeba je omo ni yo mi bi emi ajangadin gadi ajangadin gadi fese han para emi relu akamo baba kari gidi baba suri gidi baba ran mama emi oji se ogo iko laafin olumo ke emi were pe ogun ma kaju emi odomo kuro yoyoyo odomo brigere wodo pase emi abati alapati ogbodo wulumo to je pe ni ba wo lo odoran lakeji ko to ma lo fi gba won mi mi re o won o to taru won o to tayo kinkin bayi la ta se ri ti fi soko fu mi re o e se e wa e pe a ibamo ni awon olufe yin lakija do agbaye ti won wa fe pe yin fun nkan kan bi keji e je pe ero ibanso yin e se olufe ilu ti mo ti jade wa omo bibi ilu Agoare ni mi ni Oyo State Atisbo local government ni mo ti jade wa omo bibi ilu Agoare ni mi eyin ololufe mi ti e ba fe pe mi e pe mi sori ero banisoro mi 02 72 37 39 awon fe gbo yin sile mo pe orire lanla ni to le ran yan lowo to le je ki gbogbo agbaye kon tun mo yan si boya elomi wa ti won tin wa yan ti won o tun o ri ona lati contact e inu mi dun le ise yin o ma roke o le ise yin a ma roke le ise yin o ni jona o agbara won to nle aye e ka bo pada sori eto akoni tv show mo lafa nigba ti gbedun alejo wa daada ololufe yin ni won gege bi mo se so tele ilu mo ka ni won eyin na ti lafa ni ati ri won won ti nbe nu ise theater yi to ti pe die o ti pe ojo ti pe gan ti won ti nbere gbo opo gbogi na ni awon ni won je ninu ise theater yi gege bi na ti gbo lenu alejo wa ani teyin ba gba pe ololufe yin ni won ohun ni tombolo ti gbogbo eyan mo si tombolo ninu ise theater Ezekiel ati Lola ti gbogbo eyan mo si tombolo paapo julo won ni ere itaje kan to se se laipe te gbo lenu won yan e le lo tebe wo ke tun o won ni ko ti ipe ti won se e lo wo awon lo de ti lanfani ati gbe ere kankan jade nitori pe o se bi pe owo kun die alejo wa Ezekiel ati Lola Raza to ba je pe o ni nkan meji te lanfani ati tun fe bi won ṣugbọn ti won lanfani ati so ninu iforoworo te gbo lenu won to koja e le pe won sori ero banisoro 081 02 72 3739 to ba je ilu Oyinbo le ti lanfani ati fe ba won soro abe fe ba won se nkan kan papo nkan kan ba kan mara won e le pe won sori +234 81 02 72 3739 e le ba won soro àbó ní nǹkan kan tẹ́ ẹ wò nínú eré wọn kan tẹ́ ẹ gbádùn tàbí àwọn nǹkan kan méjì mẹ́ta tẹ́ ẹ láǹfààní àti gbọ́ nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ tí wọ́n sọ yẹn ẹ lè pè wọ́n ọ̀rẹ́ yín ni wọ́n olólùfẹ́ yín ni wọ́n èèyàn yín ni wọ́n ẹ̀gbọ́n yín ni wọ́n ọmọ yín náà ni wọ́n ẹ lè bá wọn sọ̀rọ̀ ẹ sì lè pè wọ́n bóyá nǹkan méjì àbí mẹ́ta kan lẹ fẹ́ bá wọn sọ ẹ fẹ́ láǹfààní àti fẹ́ fún wọn ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ fi ṣe kíni tẹ́ ẹ fẹ́ fi gbé kárí àwọn síwájú torí pé kì í ṣe pé wọ́n ti tó tọ́nà nídìí iṣẹ́ yẹn náà wọ́n sì nídìí olùrànlọ́wọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe fún wọn wọ́n wà níbẹ̀ fún yín ní gbogbo ìgbà bẹ́ẹ̀ ti wá ràn wọ́n lọ́wọ́ ọlọ́run ọba mi náà kò ní fẹ̀yìn náà sílẹ̀ ohun ni ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n òun fànà fún ni ìjájú kò ní jù báyìí lọ lórí àkọ́tun ètò Akọni TV show gbogbo kọ́mẹ̀ntì tẹ́ bá ní tẹ́ fẹ́ fílẹ̀ sórí ètò yìí ẹ fi kọ́mẹ̀ntì yẹn sílẹ̀ ṣàmú bá ṣe ń ṣe lórí YouTube yẹn ẹ tẹ̀ síbẹ̀ ẹ fi síbẹ̀ ẹ bá wa láìkì ẹ bá wa ṣíà ẹ tì mọ́ bá ṣe ń ṣe lórí ètò yìí báyìí ẹ̀yàn náà ni ó fún àǹfààní àti ẹ̀yìn tẹ̀ ń wo pé aṣọ tẹ̀ ń wò yẹn ó gúnrégé T-Square Clothing Cave náà ló bá wa ṣe aṣọ yẹn
àwọn náà ló ń gbé wa lárugẹ tó ń yẹ wá sí lórí ètò yìí Akin Olúgbadé ní ìlú Abẹ́òkúta Ogun State ni wọ́n wà àbí kẹ́ ẹ lọ sórí T Square Clothing Cave lórí Instagram T Square Clothing Cave ní orí Facebook káàkiri tàbí kẹ́ ẹ lọ síbẹ̀ ẹ tẹ́ ẹ máa rí wọn bẹ̀ wọ́n wà lórí gbogbo ayélujára àwọn náà ń ṣe kinní yẹn tó ń bá wa ṣùgbọ́n láǹfààní a máa fún yín láǹfààní àti fún yín ní kíkún lórí ètò tá a tún máa ṣe lẹ́yìn ilé à fún wọn ní nọ́mbà yín dáadáa ẹ tẹ̀ síbẹ̀ bóyá yín náà fẹ́ ránṣọ tó ṣe kinní tó máa jẹ́ kó yẹ yín nígboro dáadáa tá a fi máa pọ̀n yín lé ẹ kò sí wàhálà a dúpẹ́ lọ́wọ́ yín ipẹ́ ẹ wà pẹ̀lú wa níbẹ̀rẹ̀ ètò yìí àti ti dé wákàtí ètò dé wákàtí tá a wà yìí a dúpẹ́ lọ́wọ́ yín gan ẹ kò ní jù báyìí lọ lórí ètò yìí ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ mo sún mo sáyẹ̀nsì.